èèyàn tó bẹ nígbè lọ́sà. Gbogbo ẹni tó bẹ níwọ̀nràn ló tún bẹ níbi ojúmọ́ tí mo wáyé. Gbogbo èèyàn tó bẹ níjẹ̀bú o. Ẹ̀yin ará Èkó ẹ̀jẹ̀ rẹ̀ lé bàbá wọn. Kẹ́rẹ́ gbàgede náà ni mò ń ti gbẹ̀rù. Mo ní ládéládé ni kọ́mọ kì lónìí o. Ládéládé ni ọba Muftau o. Olamiji o. Ọba Muftau. Olamiji ló ń sọjọ́ bí lónìí o. Ọba Muftau Olamiji aládèsẹ̀sọ́ o. Aládèsẹ̀sọ́ o. Olókè òkun. Ọkọ̀ òkè òkun láǹdì pátápátá pọ̀rọ̀gbọ̀dọ̀ ló ń sọjọ́ bí lónìí ẹ̀ báńkì. Ọkọ̀ olórí Adedayo tó ní mọ́tò lóńgbé ọkọ̀ owó ọ̀rọ̀bọ̀ tó dúdú bíi kóró sí. Ọba o, èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ tí mo jìnnà tó bá níwọ̀n ẹgbẹ́ pàtó rárá bá fi lọ bá pa. Ọba mo gbà mí o, mo gbà mí o. Kàkà tó fi gbà mí jẹ́ ìbáwọ̀ lọ́wọ́lọ́wọ́ kí n báwọ̀ dé èèyàn pàtàkì. Kábíyèsí o, ìrùkẹ̀rẹ̀ yóò jẹjẹjẹjẹ tó fi dọ̀kí níní. Ọba Muftau Olamiji aládèsẹ̀sọ́ olókè òkun. Ọkọ̀ lórí Adedayo, bàbá Ọlátúnjí, bàbá Agbémisọ́lá, bàbá Fàlílà tirẹ̀ o, bàbá Àdíjàtù olóríire. Olórí Adedayo, òun náà lórí kì ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Torí ẹ̀yin lọ́mọ bá, ẹ̀yin gẹ́gẹ́ lọ bá. Kábíyèsí o, ẹ̀yin lọ́mọ ìyá olóde o. Ọmọ ìyá olóde o. Ọmọ àkànjú sọ̀lá o. Àkànjú sọ̀lá o. Ẹ̀yin lọ́mọ yímú èkéèké ń sá. Ẹ̀yin lọ́mọ gbàgbó ṣọ́ọ̀ṣì. Kẹ́rẹ́ ọmọ wẹ́rẹ́ ní díàbà wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ìran bàbá yìí lọ́mọ ọmọ kò dídì òkú kọ. Ọmọ kò kúkọ yẹ fọ́. Ó kò dídì òkú kọ ó fi yẹ fọ́. Ó dídì òkú kọ lẹ́ fi yẹ fọ́ lé bàbá tó fi yín lọ́mọ. Kẹ́rẹ́ àfijù jẹ̀kújì fọkọ ẹja pẹ̀lú níyì. Ní gbogbo máa gbọ́ o. Ẹ̀yin lọ́mọ alárẹ̀ o. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ tó ti kékeré bọ́lá yíyan kọ̀ mí sí sọ́ka nínú ológun lójú. Ẹ̀yin lọ́mọ bàtà jalè. Ìjẹ̀bú nìyàn mẹ́rẹ̀ nìwà. Ọmọ àrígbá ńlá buwọ́. Ọmọ aládìyà òkùnkùn mọ̀gà. Eléyìí ti jẹ́ ìrẹ̀ bí àgbo kẹ̀kẹ́. Iṣu mẹ́fà ní ìlú Ìjẹ̀bú. Nílé bàbá yín, èjì ń jíjẹ, èjì ta jẹ. Olùsàtọ́bí méjì tó kú sọ́dọ̀ àjẹmọ ni wọ́n fi ṣe. Ọmọ alágẹmọ fún wọ́yọ́wọ́yọ́, ọmọ alágẹmọ fún wọ́yọ̀wọ́yọ̀, ọmọ alágẹmọ tó ti kékeré kọ́ láàdúrà. Muftau o, Olamiji o, olóríire, aládèsẹ̀sọ́ o. Ẹ̀yin ló máa rí bẹ́ẹ̀ lábúrò. Ẹ̀yin lẹ̀ náwó sẹ̀ǹbáyé. Kówó burúkú tó ní kúndùn gbogbo ẹ̀rú kò ní kúndùn gbogbo ọmọ ìsàkéjà bí onílé yìí. Ló fi jẹ́ wípé kékeré ní owó ni, àgbà ní owó ni, ọkùnrin owó ni, obìnrin owó ni, dúdú ní owó ni, pa ní owó ni, ọmọ owó ọ̀rọ̀ nire. Kẹ́rẹ́ owó ọmọ kú oríire òní o. Ọmọ ẹlẹ́gẹ̀mọ kẹ́rẹ́ ọba mi rè o. Olókè òkun, ọkọ̀ òkè òkun. Rèdímò kò máa rọ lẹ́gbẹ̀. Rèdímò kù. Hálẹ̀ alágbẹ̀dẹ. Ọmọ awúkọ́ kiri bí erí fún. Tìmú lọ́nà tìrètì. Èmi ìgbà tètè dáyé. Alágbẹ̀dẹ ni bá máa ṣe. Máa dún lójú, máa dún lẹ́nu. Máa ṣàgbọ̀nsàlẹ̀ wóríwórí. Ọba mi o. Kábíyèsí o. Muftau o. Olamiji o. Ọkọ̀ Adedayo o. Bàbá Ọlátúnjí. Bàbá Agbémisọ́lá. Bàbá Fàlílà kẹ̀kẹ́. Bàbá Àdíjàtù rẹ̀ o. Okú oríire. Ikú onígbà ọ̀rẹ́ wéréwé. Àwọn oníṣẹ́ ọ̀rẹ́ wéréwé. Òní fàìsàn ló gbà. Òní kú kékeré. Ayé òní pa ọ́. Wọ́n ní rí sí ọ. Wọ́n
wọn ní tọwọ́ gbogbo rẹ gbogbo tó bá sọ fọlọ́wọ́ bá mi yóò sì máa gbọ́ sí ọ lẹ́nu orí igbó ọmọdé yìí kájú oko yá igbá àgbà kíkẹ́ bí ojú ọ̀nà igbá àwọn oníwọ̀n kájú oko igbá yóò ní ká ọ àsọdúnmọ́dún ló mọ̀ ṣe torí àsọdúnmọ́dún ní sáwà àsọdúnmọ́dún àsọ̀rọ̀gbọ́rọ̀ ní sáwà àsọ̀rọ̀gbọ́rọ̀ ajé àbámọ̀ ọdún tí ìsọmọ náà tóbi egun ó sọdún lọ́dún ó sọsù lóṣù ó ṣe gbàdégbà ọba o ọlábìtì o kábíyèsí o ọdún lọ́dún ló mọ̀ ṣe onífojúsùnkún ọmọ onífojúsùnkún aya gbogbo aya gbogbo ọmọ tó ní onífojúsùnkún wọn ayé ò ní pa ọ́ wọn ní gbẹ̀mí rẹ ní kékeré ọlọ́run yóò sọ ọ́ lókè ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ ẹgbẹgbẹ̀rún òṣùpá wọ́n ti tẹ̀ ẹ́ mókè òkè ló borí ọlọ́mọ borí ohunkóhun ní gbogbo bá lọ àṣẹ rẹ yóò mọ mú lẹ́ni ọlọ́run ní gbadé lórí ẹ̀ òní ṣòfò ẹ̀mí òní ṣòfò ara orí ọlọ́run yóò sọ ọ́ dàgbàtà àwọn ọ̀tá ẹ̀wọ̀n sì máa ń jẹyìn tó bá kọlù wọn wọ́n máa rún mi bó kọlù wọn wọ́n máa fọ́nù lọ́lẹ̀ lẹ́nu mọ́rẹ̀ ọba Adédayọ̀ o Adédayọ̀ lọ́rọ̀ mi olólùfẹ́ rẹ òun ló ní kébì ọlọ́wọ́lẹ̀ Ajipolowojesu tó tó tọrọ ọkọ̀ jìbọn bá bọ̀lẹ̀ bá fi dẹ́kun bàbá àwọn gbólóhùn òun ló ní kí ọ wípé happy birthday.